I greet every one of us in the presence of the Almighty God this Now once again, I say congratulations for every one of us for this beautiful year. And I thank every one of us in the vineyard for a great work that we have done in 2019. But Lord is required more in this year. And what more in this year that the Lord require? He require with a pure heart. The Lord said to me that the preaching that we are preaching in this year, we are starting it and we will build on it. The person that is coming next week to preach the word of God, it will base on it. I'm not condoning anything about Celestia. I love Celestia with all my heart. But the first lesson and second lesson, we cannot finish it. Under 1 hour, we can't finish it. But in this journey, I find myself, I discovered that this word of God that they are giving us, if people that are being before me, there's no changes in 99% of people that are worshiping there. But for those people that open their hearts to worship God diligently and obey God, that's a turnaround in their life. So in this 2020, we are building it on ourselves so that we can be able to have somehow something to prove for it at the end of the year. If it is a faith we want to talk about, we will talk about that faith. If it's going to take us 2 months, let's build ourselves so that our children, everybody can know what is faith. So that everybody in the house of God, some of them doesn't know what is called faith. So that when they are passing through persecution, tribulation, that is why many of them, they are doing many things that we are not supposed to do. We will even talk about hope. We will even talk about endurance. Because if you have a hope in your God, maybe between you and your husband there's no baby yet, you will have a hope that your tomorrow will be all right. A man that is in the church, he doesn't care because he doesn't know what is hope. And there's no foundation in him that can make him to be with his wife or her husband to know that tomorrow will be okay. So that is what we are building on it, and I beg all the great men of God that are working together in this fire, let us build it. When you look at first lesson and second lesson, it's what the Lord even asked me to base on it. I don't even read it. It's not, I'm not boasting, I don't read it. But I just said to the Lord, what you want me to start today, if it is true that you are the one that asked me to stand on it, let me bring out what is in today's. That preaching, let me bring it out there today and straight away when they are reading it, and the Lord give me straight away. The topic that we are preaching on today, we greet my brother Joseph. God bless you. God bless you. It shall be well with us in the name of Jesus. And all the people of God, God bless us in Jesus' name. So the preaching of today is vain worship. Why? Our heart is far from God. Vain worship. Why? Our heart is far away from God. When you look at Naaman, his heart is far away from God. He just wants to receive healing.
He just want that problem to go. It's not that he want to serve God. Ó fẹ́ kí ìṣòro náà kó lọ, kì í ṣe pé ó fẹ́ sin Ọlọ́run. So when they are talking about submitting himself, he came to a man of God with a pride. Àwọn sọ̀rọ̀ nípa pé kí ènìyàn rẹ ara rẹ̀ sílẹ̀ nígbà tó tọ̀ ènìyàn Ọlọ́run wá, ó wá pẹ̀lú ìgbéraga. That's why when you look at many people, when they come to the house of God, their heart is far away from God. Why? Because they came into the house of God with pride mind. Nítorí náà la ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tó bá wá sílé Ọlọ́run ọkàn wọn jìnnà sí Ọlọ́run nítorí pé ọkàn ìgbéraga ló gbé wá. Because they have rated themselves where God did not rate them. Nítorí wọ́n ti gbé ara wọn dé ìpele tí Ọlọ́run kò fi wọ́n sílẹ̀. Some of them they still need feeding, SMA, but they thought that they are eating pounded yam. They haven't know that they haven't reached that level. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé oúnjẹ ọmọ ló yẹ kó máa jẹ, wọ́n rò pé àwọn ti lè jẹ oúnjẹ So líle. they believe that everybody, they said there's a novel, every animal are equal in the wilderness. Irolupa. Wọ́n ní pé ìwé kan wà pé gbogbo ẹranko ló dọ́gba, Animal Farm, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. God bless you. But this afternoon I just want to go into it. Ṣùgbọ́n lọ́sàn-án ìmọ̀fẹ́ kan sáré wọbẹ̀. Now when you look at that Naaman, Tá bá wo Námánì he yìí, doesn't even prepare his mind to meet the God of Israel. kò tiẹ̀ pèsè ọkàn rẹ̀ sílẹ̀ láti pàdé Ọlọ́run Ísírẹ́lì. His mind is far away. Ọkàn rẹ̀ jìnnà. The same thing applies to every one of us, both old and young, that are coming to the presence of the Almighty Ọ̀rọ̀ God. yìí ó bá wa wí àti àgbà àti ọmọdé tó ń wá Ọlọ́run wá. Youths that are coming into the house of God. Àwọn ọ̀dọ́ tó ń wá sílé Ọlọ́run. They come into the house of Wọ́n God wá sílé Ọlọ́run. just because mommy said we are going to church. Nítorí pé ìyá àti bàbá sọ wípé a gbọ́dọ̀ lọ sílé Ọlọ́run. Their mind are far away. Ọkàn wọn jìnnà rere. When you see some of them say they are not here, and then when this country want to destroy the future of tomorrow, wọ́n kóṣẹ́ sáwọn ọmọ wa, Sunday ni wọ́n kóṣẹ́ fún wọn. That when the government of this country now wants to tamper with their destiny, they start to give them jobs that will take Sunday service away from So them. their parents has compromised with their tomorrow. You know you need money. So they are doing it and they are taking them away from God. Their hearts are far away. In that 8 hours, 10 hours they will spend that work, they are brainwashing them with something that your ability cannot even teach. Àwọn òbí wọn tiẹ̀ ran àwọn ọmọ yìí lọ́wọ́ ìgbà tó yẹ kó wà sílé Ọlọ́run wá sọ fún wọn pé iṣẹ́ ló yẹ kán ṣe. Àwọn ọmọ yìí wọ́n á dẹ̀ lọ síṣẹ́ bí wákàtí mélòó tó fi máa ṣe, ó ti gba ẹ̀sìn kúrò lọ́dọ̀ wọn, kò jẹ́ kí wọ́n débi. In that 8 hours, some of them they are watching pornography. Láàárín wákàtí mẹ́jọ tó fi ń ṣiṣẹ́, In that time, some of them they are looking at many things that their hearts are far away from God. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń ṣe tó máa ń mú ọkàn wọn jìnnà sí Ọlọ́run. So when they come into the house of God, they come with the heart of, let me just go for sake. Tó bá wá sílé Ọlọ́run, wọ́n á wá pẹ̀lú ọkàn àìbìkítà. The same thing applies to Naaman. Ọ̀rọ̀ yìí bá Námánì náà wí. So when he came to the presence of that man called Elisha, Nígbà tó dé iwájú ènìyàn tá a pè ní Elisha, because he has money, nítorí pé ó ní owó, enough of all those things in the house of God. ẹ yẹ ká dákẹ́jẹ́ nítorí àwọn ọmọ wọ̀nyí. And look at some people, how much do you have? Máa pè lọ́wọ́ àwọn ẹlòmíràn pé èèlò ló tiẹ̀ ní gan. If you are paying your tithe, you are not paying for me, oh. You are paying for your tomorrow. Tó bá ń sọ ìdámẹ́wàá rẹ̀ kì í ṣe mi ló ń sọ fún, ọjọ́ ọ̀la rẹ̀ ló ń sọ fún. If you don't pay it, what he will do? What he will do for this church to take it to? He will do it. Tó o bá tẹ̀ sán, òun tọ́lọ́run máa ṣe é sì Devil máa will ṣe. be deal with you in another way. Ṣùgbọ́n It's not a curse. èṣù máa bá ẹja ní ọ̀nà mìíràn, kì í ṣe èpè. What the Lord require, Ohun tí Ọlọ́run béèrè, Naaman doesn't have it. Námánì ò ní. But the Lord wants to show himself to him that maybe I can bring his heart back to myself. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ fi hàn pé bóyá mo tẹ̀lé pé ọkàn Námánì padà wá sí ilé. That is what is happening in Celestial of this yesterday that I enter. Ohun tó ń ṣẹlẹ̀ ní ìjọ mímọ́ ti àná tẹ́mi ṣẹ̀ṣẹ̀ wọ̀nyí. Anybody come to church to come out, hear the word, to hear a message, a prophecy. Through that prophecy, that spirit that time, you hold your heart. This church, you did now. Their heart has been arrested. What they will now begin to do is they báwo ni mo ṣe lè wúlò fọ́lọ́run ní ṣọ́ọ̀ṣì. They never wọ́n àgbé ara wọn kọjá wípé báwo ni mo ṣe rate ara mi tèmi ni mo ní I don't even rate myself pé báwo ni mo ṣe lè gbé ara mi dé ipò olùṣàgùtàn. Táwọn èèyàn bá ti wọ Ọlọ́run wọ ilé Ọlọ́run nígbà náà tó bá ti bọ́ àsọtẹ́lẹ̀, ó máa bà wọ́n, ọkàn wọn á sì wárí, wọn á sì máa wò wípé Ọlọ́run tó bá mi sọ̀rọ̀ yìí báwo ni mo ṣe lè wúlò nílé Ọlọ́run rẹ̀. So when you look at Naaman, he doesn't even prepare. We look at Naaman, he was not prepared. So when Elisha said to him, go and bath in that place, Nígbà tí Elisha sọ fún pé kó lọ wẹ̀ nínú odò, he was so mad. ó bínú gidigidi. What the hell are you talking about? Kí ni
ìránṣẹ́ yìí sọ. ọkàn ẹ̀ jìnnà sọ́lọ́run. His heart was far from God. ìwọ gan information tó gbọ́ ní ọyá nípa mi àbí èèyàn ló fi ń hùwà ṣọ́ọ̀ṣì ọlọ́run ti jìnnà sí ẹ o mọ̀. That you are acting based on information that you have heard regarding maybe the shepherd or anybody, God is actually far from you in such situations. màá ṣó ẹ ṣé mi ló ń ṣó. You will say you will act and show the person. Are you the same? Isaiah. So what we are basing Isaiah 29 verse 13. So the person that is preaching next week is Mosino Evangelist Iyanu Samuel Salam. The Lord said to me, everybody to my BSC oṣù yìí délẹ̀. Wọ́n gbọ́dọ̀ wàásù wọn gbẹ́sìn wọn gbẹ́sìn wàásù. Àwọn tálẹ̀ sí yẹn ẹ̀yọ̀ wọn kúrò. Nǹkan tó lọ́n bá mi sọ lẹ́yìn nìyẹn. God told me that everybody that will preach this month, they will conduct the service and they also preach. Isaiah 29 verse 13. Quickly. Oh yeah, quickly. Wherefore, God bless you, ma. the Lord said, for as much as these people draw near me, many of us will draw near God this morning. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló súnmọ́ Ọlọ́run ní àárọ̀ yìí. The potential that we are here to worship God. Pé àwa láti wá sin Ọlọ́run. Yes, it's good. Bẹ́ẹ̀ ni ó dára. But ọkàn ẹ jìnnà sọ́lọ́run. But your heart is still far from God. Kàwé sọ́jú mà. And with their lips do honor me. Wọ́n lè fi ètè wọn báyìí. Wọ́n lè fi yin Olódùmarè. Wọ́n kì í bàbá mi kàkà kókókì. Arúgbó ọjọ́. With their lips they will praise God and eulogize God. Gbogbo ọkàn tí wọ́n fi ń yin ẹ. Ègún wà nínú ọkàn ẹ. Àìṣòdodo wà nínú ọkàn ẹ. Àgbèrè panṣágà. Bó ṣe máa bá tọ́mọlàkejì ẹ jẹ́ ó wà nínú ọkàn ẹ. Àdúrà ẹ ò lọ́bi kankan. That with that same heart that they are praising God, there is witchcraft, there is adultery, there is fornication, there is evil thoughts in it. Despite all your praises, your prayers are not going far. Even there is pride in your prayers. But you are praying the prayer so that people can acknowledge that you can pray. That is why there is no result. Let's have change of mind. But the Lord said to me, it is our turn. And the Lord began to talk to me. He said to me, son, these people I want to bless them. That their heart is far from me. Preach about their heart. Let me touch their heart. Let me bring their heart back to myself. So that when I want to do my work, I can be able to do it. Nítorí náà nígbà tí mo fẹ́ ṣiṣẹ́ mi kí n bá lè ṣe bí ó ti yẹ. Nígbà tó Ọlọ́run máa wo èèyàn sàn. When God will heal someone. Ẹ̀tẹ̀ tó rò ìṣòro tó gbé nínú ilé Ọlọ́run tẹ̀sọ̀rọ̀ ẹ̀ di nẹ́ẹ̀sì tó lè ṣe ni kó máa bà Ọlọ́run ẹ̀ nínú jẹ́. Chọ́kẹ̀ pípẹ́ dọ́lọ́run. When you came into the house of God, your tribulation, God has taken it away. You now try to fight that God. That even husband and wife, they have separate plans. That God sees your heart. First video up. I will keep to my time. But I've removed their heart back from me. Nítorí náà. Ẹ jẹ́ ṣiṣẹ́ pẹ̀lú mi ọkọ ẹ sì kẹ́ ṣiṣẹ́ pẹ̀lú Abíọ́lá ẹ ti di kẹ́ ṣiṣẹ́ pẹ̀lú mi ẹ bá mi fún microphone. Ó yá. Mami àti Bùkẹ́ ẹ farabalẹ̀ kẹ́ka kàwé fún mi. Nítorí náà Olúwa wípé níwọ̀n bí àwọn ènìyàn yìí tí ń fi ẹnu wọn fà mọ́ mi tí wọ́n sì ń fi ètè wọn yìn mí ṣùgbọ́n tí ọkàn wọn jìnnà sí mi tí wọ́n sì bẹ̀rù mi nípa ìlànà ènìyàn. God bless you. Ìlànà ènìyàn tá a kọ́ wọn lórí YouTube ni wọ́n ti rí tó pọ̀ jù. All the lessons that they are learning it off social media. Wọ́n gbọ́ wípé Ọlọ́run bá wọn sọ̀rọ̀. They never heard that God is talking to them. Ìlànà ènìyàn tá a gbọ́ ni pé fún ara ẹ̀mí kẹ́kẹ́ àbálẹ̀ wípé wo má fààyè fún wọn bẹ́ẹ̀ báyìí ni kò ṣe réètì ara ẹ̀ háì báyìí tí ó flop wọn ní fún ẹ respect ọkàn ẹ ti dọ̀tí níwájú Ọlọ́run. That many of us will come to the house of God and we present ourselves the way we want. You say that let me package myself so that people can respect me. Your heart is dirty before God. Jeremiah 17 verse 10. Quickly. Jeremiah 17 verse 10. Oh yeah. Jeremiah 17 verse 10. I the Lord. Search the earth. Sorry, sir. I the Lord search the earth. I try the reins. Even to give every man according to his ways. That I the Lord search the heart. 17. Ní ṣe àwárí ọkàn ènìyàn. Èmi Ọlọ́run ló ṣe àwárí ọkàn rẹ. Èmi ní dán inú wò. You see, God
is the only one that can search your heart. No matter how you can cover yourself from me, for your friend, he knows your heart. Ọlọ́run mọ gbogbo inú ọkàn rẹ, kò sí bó ṣe lè bò tó. All the others that are sitting down here, gbogbo àwọn àgbà tó jókòó yìí. even when you sit down in church, bàbá tiẹ̀ jókòó nílé Ọlọ́run. your heart is far away. ọkàn yín jìnnà rere. The Lord was talking to me. Ọlọ́run bá mi He sọ̀rọ̀. said, preach this word. Ó ní wàá sọ̀rọ̀ yìí. A heart that will receive it, ọkàn tó bá máa gbà á. they will receive it. wọ́n máa gbà á. But even when you even preach it, bó bá tiẹ̀ wàá sọ̀rọ̀ náà. a heart that will be hardened, ọkàn tó máa jẹ́ líle. that will make me to destroy them, to be hardened their tó máa minds. mú mi pa wọ́n run yóò sì máa le síbẹ̀ sí ni. Kàṣíwájú lọ fún mi kí ló sọ? Oh, yeah. Even to give every man according to his ways and according to the fruit of his doing. That is it. àní láti fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀ àti gẹ́gẹ́ bí èso iṣẹ́ rẹ̀. The Lord will search your heart. Ọlọ́run máa wádìí ọkàn rẹ. He knows your heart. Ó mọ ọkàn rẹ. He knows my Ó heart. mọ ọkàn mi. He knows what you are nursing in your Ó heart. mọ ohun tó ń rò nínú ọkàn He rẹ. knows your plan. Ó mọ ìpinnu rẹ. How you even execute it. bó kí ó tẹ̀ tó gbé kalẹ̀. And he's the only one that can change your heart. Òun nìkan ló lè yí ọkàn rẹ padà. Wo tó bá ní pé mo ní plan ni. Paul Apostle ní plan, he has a plan to go to Asia. If you say you have a plan, let me tell you, Paul the apostle even had a plan to go to Asia. Ó ti rate ọkàn ẹ̀ heart báyìí níwájú Ọlọ́run. He had rated himself high before God. Ọlọ́run ní pé tó bá lọ Asia ẹ̀ máa jọ ẹ́ lójú mi. Paul said, if you go to that Asia, I will deal with you. Ìwọ ní plan fún mi pé plan báyìí ebi sọ pé kó o gbọdọ̀ lọ Asia ìwọ lọ. That God told him not to go to Asia, he wanted to go with a stubborn heart. Ó ti Ọlọ́run dẹ̀ fẹ́ àjùlọ hàn. And God showed him his supremacy. Arúgbó ọjọ́ Olódùmarè. The ancient of days, the Almighty. He knows your heart. Ó mọ ọkàn rẹ. He knows my heart. Ó mọ ọkàn mi. My question to every one of us today is that, Ìbéèrè mi fún gbogbo ènìyàn lónìí ni wípé. is your heart right with God? Ṣé ọkàn rẹ pé ó tọ́ pẹ̀lú Ọlọ́run? If it is not right, Tí ò bá tọ́, before we leave this place today, kí a tó fi àpéjọpọ̀ yìí sílẹ̀ lónìí, you better make it right. ó jẹ́ ṣé kó tọ́. Proverbs 6:18. Proverbs 6:18. Yeah. Yóò wé orí kẹfà. Proverbs 6:18. Kejìlélógún. Proverbs 6:18. And heart Huh? that deviseth wicked imagination, Huh? feet that be swift in running to mischief, a false witness that speaketh lies. God bless you. 18 ẹnì kan péré ní ta lórí kó kà fún wa. Àyà tí kùmọ̀ búburú. Àyà tí kùmọ̀ búburú. Ẹsẹ̀ tí ó yára. Àyà. Ire sísá. Àyà tí kùmọ̀ ẹni sùrùmọ̀. Àyà ó ti kùmọ̀ búburú. The hearts that are planning evil. Nínú ọdún yìí, In this year, jẹ́ kí ìmọ̀ ẹ kó dúró pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. let your thoughts be in conformity with the word of God. Kí ni èrò ẹ ga pẹ̀lú Ọlọ́run? What are your thoughts with God? Kí ni èrò ẹ ga pẹ̀lú ìjọ yìí? What are your thoughts with even this Ọlọ́run church? sọ fún mi wípé God told me ìdí tí òun pìtà àwọn èèyàn lónìí bàtà kọ́kọ́ wọ ibi wá. that the reason why he answered people quickly when they came Àti in, bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú mi, Ọlọ́run ṣí ọkàn wọn fún mi. that God opened a lot of hearts to me. Gẹ́gẹ́ bí ènìyàn inú mi bàjẹ́. As a man, I was disappointed. Nígbà tí wọ́n bọ̀ they are coming with a red guy pé jẹ́jẹ́ wọ́n fẹ́ ṣèfẹ́ Ọlọ́run. Àti stage báyìí, èṣù dẹ̀ touch the heart wọn. Whenever he touch your heart, he touch your brain. That when they came in, they came with a heart to worship God. Ṣùgbọ́n nígbà tó ń wọlé, èṣù fọwọ́ kọkàn wọn. Tó bá sì fọwọ́ kọkàn wọn, ó ti di ọpọlọ nìyẹn. And that's why everybody they are doing whatever they lack because the devil has already took over your heart. Nítorí èdè yìí ni olúkúlùkù ṣe ń ṣe ohun tó wù nítorí pé èṣù ti jọba ọkàn wọn. Hebrew 12 verse 15. I just want to read. We have to keep to it. Hebrew 12 verse 15. Kí ló sọ? Hebrew 12:15. Looking diligently, lest any man fail of the grace of God. Hallelujah. Hallelujah. Tó o bá ń sùn lásìkò yòókù tí ń bá ẹja. If you are sleeping at this hour, that means you are still battling spiritual warfare. Dìrà mú dáadáa 2020 kó rìnrìn àjò dáadáa kó rìnrìn àjò kó sọ fáìmù gbogbo ẹ̀mí kó dágbére. You need to gather your loins and tell all the kingdom of powers of darkness that they should depart. Kó kàn. The heart. Hallelujah. Hallelujah. Tí bá mo sọ ń bí lọ́dọ̀ fúlàní bá ṣe bóyá ní dáàdi ẹ lọ ṣẹ́kì àti yín o. That if I suddenly agonize in pain, people ask me, go and check your heart. Mo
I went forward a bit. If I do it again, people advised me to go and have a check of the heart. They will be asking me, the doctors that are here, the nurses that are here, is it not that you eat too much salt or too much palm oil? That even the pounded jam you eat at night can cause it. So it's what you are putting in your spiritual heart that are causing disturbance in realms of spirit in your life. Ohun tá ń fi sínú ọkàn ẹ̀mí yìí ló ń ṣe ìdíwọ́ ìdènà fún wa ní ìtìṣe ìjọba ti ẹ̀mí. Ta ló ka kíbùrò tó ẹ̀ fún mi kàwé fún mi. Any root of bitterness springing up trouble you. Ẹ̀yin ni pé ọkàn ẹ̀ ó kún fún ọ̀rọ̀ ìwọ. Your heart is full of anger, bitterness. How can you come in the presence of God? You are divine already. Báwo ṣe lè wá síwájú Ọlọ́run sí di ẹ̀gbin? Unforgiveness spirit has took over your heart. Ẹ̀mí àìlèdáríjì ó ti gba ọkàn rẹ. Mo sọ fẹ́ yàn kan mo ní sọ́mọ̀ pé jọba wá sínú ilé Ọlọ́run o lè dúró kó gbàdúrà bá I can't divide yẹn. That I told somebody if you come to the house of God you can stand there and pray and you be defiled. Ó ní já. The person said ja. Tugotugo tó ní wọ́n ka Bíbélì wọ́n kà láàbọ̀ mo kà ní Quran láàárọ̀ ìgbà tí mo jí tí mo ka Al-Faruq nínú Quran Al-Faruq. He was talking about the children and some people in that. Surah Al-Faruq Quran. So when I was reading them, I began to look at myself. If you can divide, you can be divided in the presence of the all. With your garment, with my regalia like this. If your heart is not pure. Ìgbà tí mo bẹ̀rẹ̀ láti máa ka àwọn ìwé mímọ́ ti Quran, mo wá rí pé téèyàn bá tẹ̀ wá sí Ọlọ́run. Mo ti kà tẹ́lẹ̀ tí mo kà láàárọ̀ yìí. Péyàn tí ẹ lè wá sílé Ọlọ́run tí aṣọ rẹ̀ bá funfun ọkàn rẹ̀ sì lè jẹ́ ẹ̀gbin níwájú Ọlọ́run. Kàwé fún mi náà. And thereby be defiled. They will be defiled. Tàbí bẹ́ẹ̀ kà fún mi Yorùbá. Ẹ máa kíyèsí ara. Ẹ máa kíyèsí ara. Kí ẹnikẹ́ni kí ó má ṣe kùnà oore ọ̀fẹ́ Ọlọ́run. Kí ló dé tó tiẹ̀ fẹ́ kùnà ògo Ọlọ́run? Why do you want to miss the glory of God? Ọlọ́run ní pé kó o sí òun pẹ̀lú ọkàn pípé nínú ọdún God yìí. says you worship him with a perfect heart this year. Àdẹ̀ràn ara wa lọ́wọ́. And we are not supporting ourselves. Kì í ṣe pé àfẹ́ràn ara wa lọ́wọ́. It is not that we do not want to support ourselves. Bẹ́ẹ̀ ní ìgbéraga ti dì sí ọkàn wa. That there is a lot of spirit of pride in our hearts. Ẹni tí requirement yẹ ò tí ì wọ 5 GCSE ó lóun ti ní kò sí bó ṣe lè fraud ọ̀tọ̀ wọn máa mú ẹ. That if your requirement has not met up to the standards, maybe you are required 5 GCSEs and you haven't met up, you cannot progress. Ọ̀dọ́ gan tó jẹ́ kékeré gan ó ti require ẹ̀ wípé bóyá ó ti nílé ó dẹ̀ ní mọ́tò ó ní good job awárè ti ara ẹ̀ height pẹ̀lú ẹgbẹ́ ìyá ẹ̀ kò sọ̀rọ̀ tí o lè sọ sí wọn. That even maybe God has given you a house or given you a husband or given you a good job or given you cars, you think that you can disrespect those that are almost the age of your own mother. Wákà wò báyìí pé màmá yìí kí ló tiẹ̀ ń ṣe náà lọ ṣọ́ra o ọ̀ṣọ́ra torí ó kàwé kọ́kọ́rọ́ mọ́tò àbí kọ́kọ́rọ́ ilé ó wọlé báyìí pé agbára mi ló tẹ́lẹ̀ tí 6 feet máa jẹ. That you look at the woman and you want to disrespect her. Maybe you are looking at your car, your house. You don't know that at the end of the day it is still 6 feet. So wọ́n wá sínú ilé Ọlọ́run pẹ̀lú ọkàn ìgbóná. They have not come to the household of God with a heart of heat. Òróró ọkàn burúkú òróró ọkàn ni wọ́n fi wá. Deep bitterness in their heart. So ngbà tá a bá wọnú ilé ìjọ mímọ́ tá fẹ́ kà tá fẹ́ kọ́ tá fẹ́ kà jẹ́rìí mọ̀já máa a máa mú ọwọ́ wa báyìí. That when we start coming into the house of God, the appropriate thing we are meant to do is to fold our hands together. Ní àárọ̀ yìí nígbà tá a ti ń kọ́ Ọlọ́run bá mi sọ̀rọ̀. That this morning when we are singing, God was talking to me. Muhammadu Buhari. That Muhammad Buhari. Arise your compatriot Oka. That they will sing the national anthem. Oka pledge to Nigeria, my country. And even the national pledge. To be faithful. That every morning that you read the pledge, even though you do not know. Even the national anthem, you recite the spiritual national anthem. That, oh Christ, oh my King, I will worship thee. My power and my light. Holy, holy, thou holiest. That you are telling the Almighty that everything you have given over to him. My heart, my life, everything that is left, it's over to God. Because even though you have recited it, your heart is still far because you just downloaded it, your heart is not there. Gbòǹgbò ìkorò kan kí ó má bàa hù sókè kí ó sì yọ yín lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ á ti ipa rẹ̀ di mí. Di àìmọ́ aláìmọ́ nítorí pé púpọ̀ wa tá a bá wá sínú ilé Ọlọ́run gan. Many of us when we come to the house of God, ọkàn wa máa ń jìnnà. Our heart is far. Nínú ẹ̀sìn
ìsìn tó jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. In a worship that is meant to be acceptable before Ìjọba God. tabaka Bible nígbà míì. And when you read the scripture sometimes, Ọkàn wa ò ń lọ pẹ̀lú Bible yẹn. our heart does not go with the scripture. Tá bá ń kọ orin nígbà míì. When they are singing songs Àwọn sometimes, míì á máa kọ fásì míì, àwọn míì á máa kọ fásì míì. Ọkàn wọn ti jìnnà sọ́lọ́run ni. that some people sing separate verses because their heart is far from God. Tá bá fẹ́ gbé orin yẹn torí wọn àti ẹ̀wọ̀ wọn wà bọ́dàd. Wọ́n kàn lọ gbé lọ́ǹgì míì. Their heart is far away. That they want to even sing the song, they sing different stanzas because their heart is far away. They sing so that people do not say that I haven't come there. The Almighty has come to work mightily in our lives because our service is defiled. Look at how we are seated. Our hearts are not in conformity with God. There is a lot of grudges. There are a lot of serpents and scorpions. There are a lot of different serpents and snakes. How you destroy somebody's life. How you brainwash people and hit people's heads together. And you are now saying, oh Christ, oh my King, that I will worship you. From which heart? Psalm 24 Psalm 24 says, who shall ascend into the hills of the Lord? Who shall stand in his holy place? He that has clean hands and a pure heart. Let us now ask ourselves, is your heart pure before God? Is my heart pure before God? If your heart is sick, everything that is left is over. I forgot my laptop, but I use the Bible as an example. Hallelujah. Hallelujah. So that I want those children to see me. Hallelujah. Hallelujah. Laptop. Let's assume this is my laptop. Apple, new fashion Apple laptop. If I have the latest Apple Mac laptop, old Samsung. if I have an old Samsung, one way or the other, hard disk of a laptop is a heart of that laptop. The moment your hard disk is corrupted with virus, no matter what is inside that place of that laptop, it will be slowing like this. So if the devil tamper with your heart, your frequency under the power of Almighty God to release blessing, oh mama Jack by me. Tí èṣù bá ti gba ọkàn rẹ àti rí ìbùkún nílé Ọlọ́run ó máa ṣó nítorí pé èèyàn máa. Irú fáírọ̀sì wo ló lè wà nù heart yẹn? Àìnídàríjì, ojú kòkòrò. Galatians 5:19 ni virus yẹn ẹ kà fún mi. What are the kind of viruses that can prevent you from receiving blessings? Is all listed in Galatians 5 from verse 19. Ẹ kà fún mi. Galatians 5:19 kíákíá. Now, the works of flesh are manifest. Èyí ni wípé iṣẹ́ ti ara ó fi ara hàn. Which are these? Because nínú iṣẹ́ ti ara yìí, ó lè mú kí ẹ̀sìn ẹ̀ kó jẹ́ asán. Ó lè mú kí ẹ̀sìn mi kó jẹ́ asán. Those works of flesh can make your worship vain. Adultery, fornication, uncleanness, lasciviousness, idolatry, witchcraft, hatred, variance, emulation, wrath, strife, sedition, heresy, envy, murders, drunkenness. You can see there's a lot of it. Rebelling and such like, of which I tell you before, that I have told you in the time past, that they which do such things shall not inherit the kingdom of God. Àwọn iṣẹ́ tí ara ń fi ara hàn tí ń ṣe wọ̀nyí panṣágà, àgbèrè, ìwà ẹ̀rí, wọ̀bìà, ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìṣọ̀tẹ̀, àdámọ́, àrankàn, ìpànìyàn, ìmọ̀típara, ìrédè òru àti irú ìmọ̀ọ́nì. Àwọn ohun tí mo wí fún yín tẹ́lẹ̀, ǹjẹ́ tí mo wí fún yín tẹ́lẹ̀ rí pé àwọn tí ń ṣe nǹkan wọ̀nyí báwọn ni kí wọ́n jogún ìjọba. Wọn kì yóò jogún ìjọba lọ. Lórúkọ Jésù, a ó jogún ìjọba lọ. In the name of Jesus, we will inherit the kingdom. Now, what is God's attitude towards our heart? Kí ni èrò Ọlọ́run sí ọkàn wa? Psalm 44 verse 21. Psalm 44 verse 21. Ó yá ní kíákíá. Psalm 44 verse 21. Shall not God search this out? Shall not God search this out? For he knoweth the secrets of the heart. Ọlọ́run mọ èrò dé inú ọkàn rẹ. God knows your innermost heart. Gbogbo wa tá wà níbí pátá lónìí. All of us that are here. Ọlọ́run mọ èrò mi. God knows my heart. Ọlọ́run mọ èrò ẹ. God knows your heart. Ó lè fi ara rẹ pamọ́ fún Ọlọ́run. You cannot hide from God. Mi ò dẹ̀ lè fi ara mi pamọ́ fún Ọlọ́run. I cannot hide from God. Ṣùgbọ́n wọ́n máa ń kọ́ nìkan gbà tá
tá a kéré. But they sing a song when we were young. Wọ́n ní wòlé ń bọ̀. Ó ń bọ̀ kankan wòlé ń bọ̀. Yóò wọnú mi, yóò wọnú rẹ, wòlé ń bọ̀. They said the inspectors are coming, they will check your heart, they will check my heart. Ṣùgbọ́n nínú orí ọ̀fẹ́ Ọlọ́run yìí. But in the grace of God. Ọlọ́run ti ru ọkàn rẹ, ó ti rí, ó ti mọ ohun tó wà ń bẹ̀. God has seen your heart, he knows what is there. Kí ni ọkàn rẹ? Ó ti lè wé ara báyìí. Ó lè wé ara, ó lè sọ pé mo pé gidi. You can upgrade yourself and say that you are already complete. Sọ fún èèyàn kan. I told somebody. Mo ní àgbèrè, ó ń ṣe é síra ẹni. That fornication, you are using it to trouble yourself. There's a more to it. Ó jù bẹ́ẹ̀ lọ. So wọ́n kà sáfàgbèrè yẹn. Mi ò fẹ́ ń garanti tó ṣàgbèrè tó bá jàgbèrè tèmi ṣàgbèrè àjóná. So ó kà evaluate ọkàn nítorí pé mi ò ṣàgbèrè. Èṣù ò ní fi àgbèrè yẹn á kà pé ó máa má kì í ẹ̀. Ó máa ń ṣe àmẹ̀bọ̀ ẹ̀ ló máa fi tì ẹ́. That you say that you don't fornicate, you say that you be thanking God that you don't fornicate. The devil will give you a pass mark regarding that, but you are a busybody. He will trouble you because of that. He saw that when he looked at your heart, there is pride in your heart. That what even troubles me is that the way we rate ourselves even during the service is that in a level where God does not even like. Ọlọ́run will not come down. Ọlọ́run ti parí iṣẹ́ Ọlọ́run, he will not come down. Ènìyàn ló máa gbé ẹ dìde. That God has already. That God has finished all his works. God has finished everything in heaven. He does not need to come down. He needs to send people to us. That is why he sent Jesus Christ in the image of himself. You said that if somebody should help you, and enumerate, that will God descend and come and help you? No. God will send like a human being to you. God will use a human being. Now let your attitude with human beings and God be in conformity. That have a right attitude without God that you do not see. Now have a good attitude with people that you see that are in the image of God. So that the doors of mercy and grace can be opened. The devil has polluted a lot of hearts. He has polluted a lot of hearts. There are a lot of doors that are meant to be opening. When we were young, we had a lot of superstition. They said when you step on salt, that you are going to be a very, very angry person. Soluble bicarbonate. Sodium chloride. Giving us the chemical formula. What is so? I got a kukuti hijack here. Mama, I told you, Adam said, "So we will change. Oya she be utinshi." And Omega to my son, God, your mom, don't even like the buruku, if better willy. That many people, because of those superstitions, that we are already mentally attached to, that even when we enter such situations, the kingdom of darkness will impose all those superstitions on us, and we start to behave like that. Taloka for me, 44:21. Taloka for me, Psalm 44:21. Kia. Oya. Ǹjẹ́ Ọlọ́run kì yóò rí ìdí rẹ̀ nítorí ó mọ ohun ìkọ̀kọ̀ àyà. Ọlọ́run mọ gbogbo ìkọ̀kọ̀ pátápátá. God knows all the deep secrets. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run fẹ́ fún èmi àti ẹ ní àárọ̀ yìí. But what God wants for you and me this morning. Tí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ kó ṣe. That He wants you and I to do. Nígbà tí o bá ti lè ní attitude tó dára pẹ̀lú Ọlọ́run. If you have a good attitude with God. Bóyá wọ́n fún ẹ ní mẹ́sẹ̀gì kan. Maybe they gave you a prophecy. Have a right attitude pẹ̀lú ẹ̀. Ní ìtí ń ṣe ọkàn dáradára pẹ̀lú ọ̀rọ̀ náà. Púpọ̀ wa máa ń ṣe bíi Námánì ní church. Many of us are like Naaman in the church. Tó bá next week ní candle packet kan kò fi pálí ni o kò fi gbé ọpẹ́ wá. That they can tell you that next week have Thanksgiving with a packet of candle. Aka wò pé dáàdi packet candle kẹ. Ó lè lọ discuss ẹ̀ pẹ̀lú ẹni ọ̀la. Ó tẹ̀ tó ní kí n tó fi candle ṣọpẹ́ láàrin sí kò jẹ́ tẹ̀wọ́ gbà mọ́. That when they give you the prophecy, you will come to your friend and ask that they told me to do this with a packet of candles. Let me tell you that Thanksgiving
will not be acceptable. Bẹ́ẹ̀ kí ọ̀rọ̀ Ọlọ́run kó ba lè dúró títí láíláí. But for the word of God to be established for everlasting, àánú á wá fọhùn níbẹ̀ yẹn. mercy will now speak. Torí bẹ́ẹ̀ ló wá sọ pé màá ṣàánú fún ẹni tí èmi yóò ṣe àánú That is fún. why the scripture says that I will be merciful unto whom I will be Kí merciful orúkọ unto. mi má bàa di ìsọ̀rọ̀ òdì sí. So that my name is not blasphemed Àti against. pàápàá Ọlọ́run ò fẹ́ ikú èmi àti ẹbí kò ṣe pé ká ronú kúwàdà ká lè yè. God does not want the death of you and I, if not for us to repent so that we can live. Bí Ọlọ́run bá fẹ́ ṣe lásìkò yẹn àwa tètè ṣe. That if God wants to do something at that moment, he will quickly do Bẹ́ẹ̀ it. tó bá fẹ́ kó o pay price yẹn lásìkò But yẹn. if he wants you to pay a price, Ó lè pay ẹ o. Ó lè pay ẹ. Ó lè tó ọdún méjì kó tó dá ẹ. Torí pé bàbá yẹn wo mọ bó ṣe fẹ́ ṣe. that he can punish you and not give you for even 2 years. Ó lè wá láàrin 1 second báyìí. Kó má tiẹ̀ wo nǹkan tó sọ. Ó dẹ̀ lè wá. Ó lè ní pé ẹja fi sí ìrìn àjò ẹ̀ 4 years kó ìṣiṣẹ́ kó tó wá. That God can give you the blessing Ta ló mọ wíwá rẹ̀? in 1 second, or he can make you wait for 4 years because of that. Who can know when God wants to come? Ìtorí bẹ́ẹ̀ ni mi àti ẹ lágbọ́dọ̀ jẹ́ kí ọkàn wa kó pé pẹ̀lú That Ọlọ́run. is why we need our heart to be perfect with So God. mo bẹ̀ wá ní orúkọ Jésù Kristi. I beg us in the name of God. What can we do? Kí ni a lè ṣe? Hebrew 9:22. Hebrews 9:22. Kí ló sọ? Hebrew 9:22. By so much was Jesus made a surety of a better testament. 21:3 now. And they truly were many praised because they were not suffered to continue by reason of death. God bless you, ma. Ó sì fẹ́rẹ̀ jẹ́ ohun gbogbo ní a fi ẹ̀jẹ̀ wẹ̀nù. Na ohun tí Ọlọ́run fẹ́ kẹ́ Ọlọ́run tó fọlọ́run fẹ́ kẹ́ bí àti ẹ̀kọ́ ṣe ni wípé. What God wants you and I to do, Kí ẹ̀jẹ̀ Jésù kó lè sọ wá di mímọ́. so that the blood of Christ can cleanse us Nípa totally. ọ̀rọ̀ rẹ̀ tí a gbọ́ tó lè mú kí ọkàn wa tó dúdú kó lè mú yè. By the word of God that we have heard, so that our defiled heart can be clean. Àti pé tí a bá lè wá síwájú láti jọ́sìn sí Ọlọ́run, ìyanu ọ̀run á lè ṣẹlẹ̀ ní ayé wa. And come before God to worship God, so that the wonders of heaven can Mo manifest. sì gbà á ní àdúrà wípé And I pray ìyanu ayọ̀ yóò ṣẹlẹ̀ láyé the wa. wonders of heaven will happen in our life in the name of Ìyanu Jesus. ayọ̀ yóò ṣẹlẹ̀ láyé rẹ̀. Wonders of joy will happen in our Ìyanu lives. ayọ̀ yóò ṣẹlẹ̀ láyé rẹ̀. Wonders of joy will happen in our Ẹ̀sìn ẹ lives. ò ní jóná níwájú Your Ọlọ́run. worship will not be destroyed Ẹ̀sìn mi before ò ní God. jóná níwájú My Ọlọ́run. worship will not be destroyed before Nítorí God. bẹ́ẹ̀ ni ohun tí Ọlọ́run wá fẹ́ fún èmi àti ìrẹ́ ni wípé That is why what God wants from you and I, Psalm 37 verse 4 and 5 ó ṣiṣẹ́ kan níbẹ̀ yẹn. Delight thyself also in the Lord, and he shall give thee the desires of thy Now, heart. ẹ máa gbọ́ the desire of what? Of your heart. gbogbo ẹ̀sùn ọkàn rẹ. So tó o bá wá delight tí mi ò bá wá delight ẹ̀dùn ọkàn ènìyàn nígbà míì báyìí a lè fi dùn. That if you are not delighted in God, that all your desires, God can deprive you of them. Mo wá fẹ́ mú méjèèjì papọ̀ Jeremiah 17 ẹ bá mi ka verse 10 yẹn ẹ wá ka Jeremiah 5:25. 17:10. Èmi Olúwa ní ìwà àwárí ọkàn ènìyàn. Èmi ní ń dán inú wò. Ẹ̀mí ní ń dán ní dán inú wò. Àní láti fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀. Ẹ máa kà á nìṣó. Àti gẹ́gẹ́ bí èso iṣẹ́ rẹ̀. Ẹ máa kà á nìṣó. Bí àparò ti ìsàbá lórí Bí ti ṣàbá lórí ẹyin. tí kò yín. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹni tí ó kọ ọ̀rọ̀ rẹ̀. Ẹni tó kó ọ̀rọ̀ mami ẹ kà dáadáa ẹni tó kó ọ̀rọ̀ jọ. Ṣùgbọ́n kì í ṣe ní òdodo. Kì í ṣe lódodo. Yóò sì fi sílẹ̀ Ó máa fi sílẹ̀ lágbẹ́dẹ́ méjì ọjà rẹ̀ òpin rẹ̀ kọ́. àti ní òpin rẹ̀. Ó máa di